fi la pere tin jagun ti e tin segun aye golo ni arogun dade ma lo golo ni arogun dade ma bo ifa no mata ti tori re defy ifa ni oba ni omo ten ti tori re defy omo yi ogori adewaye Oluwa ni ibasan ke mi yan mojo se mi le ajo po ti se mi ewo bi ko ba tuo ile ona amo mi o amo pe ina le mi arogun dade ibere jala ma mo ka bi si ko se ntu mo bi to ma pari si abu o ni lo ku mi o ni gbe pomo ti a fe jewe ah ase ni lojo ku mi mo jara Oluwa mi le ajara Sedan. Ah!